Okay, now, njo ti asiri Boko Haram o ba tun yan awon soja na ni Boko Haram. Awon Boko Haram na ni soja. Taba Kyari lo de tawon to ku na nbo. A Olorun iso baka ti e lo de awon to ku na nbo. Se Olorun ti e si ta bayi. A ti si otuku otuku. E ri ko yo mo jade tele ra won si. Annabi wa Muhammad sallallahu alaihi wasallam o so fun wa pe alibiru layabula dada teyan ba se ko ni gbe o. Wa dambu la yun sa aburu to ba si se na yen na won ni gbagbe o. Wa dayanu la ya mutu sere ni ti o sesan re ateni ti o sesan bi ko ni ku ko si ni daru mo lowo o. Seri oru eni be so fun pe ko tun mura si be kon tu te pa mo se e mali ma si ta ma se n to ba wu e ta ma te dinu tu danu e ya posu sulemani e o be se lo nje o san wa ka mo ta mo tu jiza o gbe san gbogbo n to ba se wa ka mo te sira o ta sudu o n gbe nkan ni wo na lo ka en to gbe shulo ma ka o lo ka su e edi ko ni de ko to ara amo o oda to ba le tuba seri ti o ba tuba o n be lowo re leni agbara n be lowo re leni omo eyan leni n to ba wi ni ase loni eh oluwa ni mo se nso e nbo wa tu asiri re o e mo lu fasayara lowo amalakun ma se lo oluwa ni nbo wa tu asiri re rasuluhu awon ojise olohun gidi omo tu asiri re iyan ni gbogbo awon ti eni won gbe lecture won wale o ben so won gbe won wale o ba gbe wale awon bi o awon bi o tun afa sa kon tu gbe wale eh bo mi na la so yi eh aja fun ninu mefa tu gbara oluwa ni fa saturadun la ilahi mili gebi wa shahada ti to ba ya o ni ri nkan gan gbe wale mo gbogbo bi kibi won ti mo gbo allah fa yuna bi o kon bi ma kon kon ta malun mo ma so fun pe se bo n ja wale njo ni se bo n yo ku so wa releyi yo nisin owo re wa bo allah akbar ti pari eje ka sai lo sori ti hush puppie ki loruko mai Abba Kyari Abba Kyari ma subu sunu wahala ni lase awon lohun ati 419 kan abi Yahoo boy hush puppie to popular ni wa won lo jo nso re won jo se woliwode won jo gbe owo awa tun wa ri lawon agbo awon eyan kan to e ka ti ri Abba Kyari de jo gbontagari olopa to n se ise dada ti wo ron gori osuba kare live awon national assembly de tun fun award ni lase abi the best policeman in Nigeria ontiti o farahan ni bi oku ya obi kubana awon yan so bi ah kini mole ni se pelu iro ebe lokukun emi be lo to obi kubana lo be won mo bi owo yen se wa de won tun wa ri to tin jo ni fuji pelu enso lo mo to n jo party to be musician kan bayi lo n ki ase ti gba goruko musician yen
igwe kini ko kekere mi se sha ko ba fuji mi se o popular no kere mi aluko kere mi aluko lo nki lo so we ah askari to nja ba ki yari o to nja kini odidi olopa in charge of IRT for the general response unit. Iyen lo tin ba fa bi won suspend the OBI ni kon produce ko ajejo Yahoo ni imi tu jade je ta pe awon eyan kan ton mu fu cocaine won lo tun wa lo nbebe lo nse baba sale lo tun bebe yi kon release won ka won ta cocaine yen ka won fi seto pelu awon NDLA ni General Abba Kyari to je former governor Lagos to wa ni NDLA nsin lo wa se ise lo wa se ito pepin lo ko awon boys sibe lo set camera won wa fi gba ohun e lo gba ogun to negotiate mo yen buy sora no se won ti gbe nsin Cherry Abba Kyari or no Abba Kyari opolopo awon top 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 ta ri da ni ta ri yen ta ba ki owo bo oro won a ri pe owo ewu ni Nigeria wa ki mo ni Africa ki mo lagbaye Nigeria gangan fun ara re tori kini ati gbo la fowoju e mo gbagbe bi ta ti lo pe ati gbe ola fun Cherry gbogbo awon to ye ko mu won mo won ti o ti fun won lowo o di seto ah owo si re agbara t'Olorun fun pa afeni Olorun ba sanu ibi ta wa nu le yin nisin ki 10 million kan pola tori si yi gbem nisin a ko cut program yi na ija ma fe bere nisin a bere si roro kuro emi o joko pe ah se bi won pon mi le na emi ni imam na o ye ka le fun mi 3 million owo yi na le yin omo imam e je ko ri yin pe se mo pa wa la pe yin lese kese ni o daru
afi ka sora wa ka mo pe gbogbo tin je owo laye nti wo yan ni gbogbo tin je owo nti wo yan ni bensa nto wo yan nti wo yan ni gbogbo je owo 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 ti wo Abba Kyari si o ti wo oruko re owo pale oruko re le si sanju fadaka lo bibeli so bensa seri ojo waju ti won dupe ohun ra le sileki ohun ra le si won te lo ni showing complex ni ball gbogbo bi to le wo ni pe tori ojo waju pe ni fleet moto to pa awon moto lanla iware atoruko re ina lojo waju eda iware re atoruko re atoruko re iware re ti o bi oruko re ohun lojo waju eda an college of formo an ra lejo formo an ko pa mo formo un ko ani oda ta lo toju owo fun dangote tani babe ah me to je gote tani baba abiola ah tell baba tani baba tejumola ah mo sa eh eh won toju nkankan fun won gba tolorun si fe lo won fun gba ona ta won na gbarin o yanju oruko re ati wa rere ni ke yen toju owo yen ti wa tobi ju ninu masalasi gan ni church gan lawujo lawugo oda le mamu se o se samon ni jo friday o se o samon o ni owojo olohun lo owojo olohun lo ke oro buruku ni e sa owojo olohun lo do winu ebe ni so poro buruku ni oro buruku ni e ma wa ba mi bo yes sir sorry sir o ni owojo olohun lo ngbo se samon tan awon committee pe ko ki le mean o ni ton mi na nu po owojo olohun lo e ma fowo se gbe olohun olohun owo e se gbe olohun rara abi won ya nkan ta si won lopolo ni sir nkan kan ta si won lopolo gbe kan ta si won lopolo e ja woye si ni owojo olohun lo owojo olohun lo o ba ni egbo ngbo dijo saturday won pe awon committee pe ora pe kan tin se imam yi jimo tin bo e ma jowo bo sori member ri o ngba jimo yen de o ti ko awon kini ti ma lo ti ora to fe ka imam e ma gun member ri yen eh afa yunus e bo sibe yen se wa ti beru olohun that's good won fi lo le gba to dijo wednesday ki friday mi to de imam ro pe ki mo le se o oloba otun adini masalasi o fun won ni 500,000 ko to fun won lowo yi o lo be won ni o e da ko e ma binu ni o ro pe be won si so da won si so bo le no mi ni e gba e no e se da e se wa ma so ko ojo olo ni ta gbangba ke so oro nu le oro ta gbangba o ba fun ni 500 o lo sodo o si adini masalasi o sa kaakiri gbogbo committee o fun won ni nkan o be won kododo balẹ nbo mi wa ni to bi otun la ni jimo pelu ogun olohun wa ki jimo re lotun la nbo dijo thursday won pe ra eh baba adini nje ti e ri imam mo ri o sa nbebe o sa nsukun gbara dale o ko awon yan wa kini ka wa se soro re a padon re na ni asanu re na ni eni ti bi o le jewo eni to o no le jewo eni ka kan jewo nbo dijo jimo le mo bo sori member ri pada a dupe fọlọrun a le ri jimo a ri samon se ni jejo nitori eyi ta se ni je dogun tojo dodo oro to takaluku lara loni ina atuntun wipe owo ju olohun lo o tun tun so again o tun so again like ah o tun wa right nsin imam nte se oda now e se ma lowo ju olohun lo e farayin balẹ momo ti nwi e farabalẹ fun mi ni lo to mo lo beyin otun adini mo beyin abi beyin ngba mo beyin te lo mo fun ẹwọ lọmọ se bo bomi ni pe nbo yin e lo mo bo yin e lo to fun mi lowo ani e lo ni e mo wo baba ti mo fun lowo ti o le soro 500,000 mo gbe fun gbogbo jamo ni ha eh iwo eh asipa adini e lo mo fe yin mo fo ohun na ni ye bayi o mo kaloku ba o mo salasi e ja ki run fọlọrun jare ara gbogbo won wa se kini o ko ti ngba won wa se tan so fun yin e ba gbo lori ibi te wa e mo je kin ti mo wa se fun yin kokko yen mo je o tan yin je owo lo ba se pastor mi je owo lo ba se afa mi je owo lo ba ye elomi je nibi ti pastor p to tin gba moto ti oluso e travel to de gbe moto je fun church o de corner e bo n lo ni o de ban number ni to n pe to fun moto e roje ko de je ki number ile wo phone oga e mo o de ti gbowo lo awon eyan orisiso ba number won ti jo ta siri 2 owo yi na ni 3 months owo yi na ni owo yi na ni o dijo ta ba ego tin be laro owo ta ba lo understand pe no olohun to da mi waye o le mowo wa o le mo mo wa ka fi se mi o le ri se o le mo ri se yani o le lowo o le mo ni igbesi aya alafia o pari sibi owo owo da gege bi gogo ta fe fi re nkan ni
Osun. Benza. Ibepe. Benza. Mango. Ati coconut. Ta fe ja o da bi ta fe fi ja ni. Se ri ta ba se suru ta ba lu gogogo o le ja fun re. A jabo fun ra. Allah akbar. Allah akbar. Gbo rudu rudu to nsele lu yen owo. Ko birin ma rin oho. Ko ma se e ri lori social media ni. Na o to rin oho lo poju nsin. Oba Solomon. Beni a. Oba Solomon nse ba bi. Eh, ko nse ba. Owa so fo birin ko wo pata lase ko mo jofo. Ogun kan ti won pe mandi kiss abi kiss mandi were won kun be bi ni ho tori owo na ani oba Solomon ni gogbo ti oju mi fe ri mi o fi ebi pa oju mi se gbo me ti ba ti ri obirin ti mo ri nu aso mo fe ri nkan to wa ni sale se gbo nsin awon yen sin follow re be nsa o pari sin le orisa ni stroke ile ni stroke lo pari aye sin sa se nsin ni oba to gbon ju gogbo aye se nsin awon obirin fi ogbogbe de ni le orisa o ti da ni stroke be ni stroke ti mo lo ti para e se nsin. So, bo ti jenu ti Abba Kyari ni o se gbe bo se gbe yan aye yi yo ti gbe yan na o tu kuru won be o ti tu po awon po be ah okay now njo ti asiri Boko Haram o ba tu yanyan awon soja na ni Boko Haram awon Boko Haram na ni soja ta ba Kyari lo de tawon to ku na nbo ah Olorun iso baka ti e lo de awon to ku na mo se bo Olorun ti ti e si ta bayi awon ti ti si o to ku o to ku e ri ko yo mo jade tele ra won si e ri ko yo mo tele ra won si Allah akbar an to Olorun bo po to Olorun bo po tori ta ba Kyari o fun awon opolopo lo n fe ma sukun awon journalist o di je lara e ko need bo gba ti ti si Hush Puppie jade won ni I stand with Abba Kyari won so di campaign I stand with Abba Kyari I stand with because nkan to ti je bo gba ti ti si NDLA jade yi gbogbo ese embers ni ye ni I stand there where is in the kelek mo lo o ti jeno ka to bari last question eh video yin ta se last ngba e te ti ba oluso agutan kan wi oluso agutan to won pe ni apostle Joseph Suleiman otobo pastor otobo to lo fi oko da ijo ru fi oko da di awon obirin lawon ka kiri gbogbo agbaye to n lo to n bo to do ade Canada abayonsun bode France abayonsun bode London ti bayonsun South Africa lo ese wola na nsin bi tun abayonsun be se amo awon orisi obirin lo jade Stephanie Otobo wa ni 2018 o lo ba mi so fun mi loyun o ni inu mi dun ṣugbọn gba mo lo ba o fun mi ni juice oyun yen baje mo ya gbeje fun odidi odun kan subhanallah o fe ku o ku die ko ku o ní òun àtìyàwó ẹ lọdẹ ìjọba ń ṣe ìgbà tó tó gbó parọ síta òun ni ò bílíf ìgbà tí wọn tó lọ kidnap yẹ òtòbù wọn gbé ìwé wa parọ òun parọ ọmọ nígbà àwọn pọlíṣà ló fún òun lówó tí ò dẹ ṣe bẹẹ wọn fún yẹn lówó àwọn ọmọọṣẹ fídíò tẹ ti wá ba wípé nǹkan tó ṣe ò dá òun àti pásítọ adéẹyọ tó wà ní port harcourt tó gba ìyàwó ọmọ ìjọ suleiman emma lọ sanwó fún aka lọ máa gbé bíi ẹ wálẹ títí yín nìkan kọ wọn gbé ti prophet bẹtọ náà wálẹ tó ti bá wí wọn gbé ti bishop ọlọdẹ lèkè náà wálẹ tó ti bá wí wọn gbé ti prophet ṣẹgun adébáyọ wí tó ti bá wí there's another prophet ní london prophet adébọlá wọn tún gbé ẹ náà wálẹ bọ títí yín yẹn ló ki yorùbá lè dẹ sọ àwa mọ bóyá àwọn yorùbá kan ti kúrò church ẹ so bẹẹ lẹyìn ìgbà tó ṣe tán àṣírí tí wàá tú àwọn ọmọọṣẹ yìí mọs jáde tó ti bá iṣẹ for 10 years wọn sọ bó ṣe bá ìyá bó ṣe bọ ọmọ sùn bó ṣe ń bá ogun àwọn ènìyàn kwaya sùn bó ṣe bá actress kan báyìí tán pé iṣẹ ìyàbọ òjò lórúkọ ẹ wọn ló bá sùn ó ra ilé fún ó ra mọtò fún bí wọn ló tẹtú bá ọmọ yẹn sùn bóyá bóyá òun ló disbájú ọmọ 17 years sí ìyàbọ òjò yẹn wọn sọ bẹẹ ni o wọn ti ṣe program yẹn ní london ìyàbọ òjò gan ò fọhùn dì sí kò sí nǹkan tó ti sọ tán mo ta fẹ́ bèrè ni pé irú advice o kí lè rò pé ó tọ́ síra àwọn ìyọ̀bá síbẹ̀ bó ṣe ń ṣe nǹkan yìí lọ táwọn àṣìṣe ń tú ó sì ń lọ ó sì ń ṣe ìrere káàkiri ó sì ń gbé revival kalẹ̀ pẹ̀lú owó tó ní lọ́wọ́ ǹjẹ́ ìdájọ́ wà látọ̀dọ̀ ọlọ́run fúnra àwọn ènìyàn. Anabiwa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé alibiru layabula dáadáa téèyàn bá ṣe kò ní gbé o wàdàmù láàyò sa aburú tó o bá sì ṣe náà ìyẹn náà wọn ò ní gbàgbé ẹ o wàdàyánu láyà mo tù sẹrẹ ẹni tí ó ṣẹ̀san rí àtẹni tí ó ṣẹ̀san bí kò ní kú kò sì ní dàrú mọ lọ́wọ́ o ṣe rí irú ẹni bẹ́ẹ̀ sọ fún pé kó tún múra sí. Bí kò tún tẹ pa mọ́ṣẹ́ ẹ̀yin mọ́lí mọ́ṣí tá a máa ṣe tó bá wẹ̀ ká máa tẹ̀ dínú tù dánù. Ẹ̀yà Apostle Suleiman. Ẹ o gbèsè lọ ọgbẹ̀sán gbogbo tó o bá ṣe wákà mọ́ tẹ̀síra ò ta àṣírí ò ń gbé nǹkan ni ìwọ náà lọ́ka ẹ̀ tó gbin ṣùlọ́ máa káṣù òun ló káṣù ẹ̀ ẹ̀dùn kan ní dẹ́kọ̀tọ̀ ara àmọ́ o ọ̀dà tó bá lè túbá sẹ́ni tí ọba túbá owó ń bẹ lọ́wọ́ rẹ lẹ́nì agbára ń bẹ lọ́wọ́ rẹ lẹ́nì ọmọ èèyàn lẹ́nì ní tọ́ba wí ni àṣẹ lónìí ẹ olúwa ni mo ṣe ń so èmi bọ̀ wá tú àṣírí rẹ o.
ima lu fasayara Allahu amalakum ma se lo Oluwa ni nbo wa tu asiri re Rasuluhu awon ojise Olorun gidi omo tu asiri re iyan ni gbogbo awon ti anyone gbe lecture won wale o then awon gbe won wale o ba gbe wale awon bi o awon bi o tun afa sa kon tu gbe wale eh bo mi na la so yi eh aja fun ninu mefa tu gbe la oluwa ni fa sa tu rodu na ila ali mi le gbe wa shahada ti to ba ya o ni ri nkan kan gbe wale mo gbogbo bi ki bi won ti mo gbo Allah ayu na bi o kon bi ma kon kon ta malun mo ma wa so fun pe se bo n ja wale njo ni se bo n yo ku so wa releyi yo nisin owo re wa bo Allah akbar Oh, they are but because I don't know to send to Toby for all that, including Jeremy. I don't know only Farahon Lady Bello, Namuruzu Lady Bello. I'm alone more. So, because I told him, because I told him, Kaluko sent to my fet Baba Mutala Yembi or to Quajoka, Kama Tubula Sarai. I see you are to Patapata. So, I'm allowed to make what you want to nurse him. Tinubu nisin tan ba ni ko ni je president omo awon to le pe pe so pe mi ni ma je ko wa ni sinjo na omo mi lowo e lo pe wa omo mi lenu e lo pe wa mo legbon mo ni baba mo ni ya ko ni sinjo na e ja beru olohun ah e ja beru olohun ti o ni leyan ko to mu yan won olohun mo won weyin ko ni leyan e gbo to mo kan soro jo ni ogun si jogun lo ya je na sa fun gbo mo gbo mo Olorun aba soro Olorun Olorun ah Allahu akbar kabira imona re o ko gbeyanju ko yi pada ni o iyan bo su sleep bo se je ni e to ba yi pada sana steady ruju humina tu la ya alamun Olorun ni tu asiri re ni bi to expect awon se en tu sa o Olorun lo so be iko ese tu ni France n tu asiri re ni bi to expect 15 o jade ikona obiri kan ma obiri ibo to basun bi 2016 yen na jade even awon to bomo osun ni London awon yen tre jade ni London sin won la ma competition against e ashe ko nlu yo ma tun ni o tun tun de dubai olorun ba le ki ola even bi to n fry tin soro pe ohun le payan pe ohun le mu yan ko sonu o jade o tun ti so another voice note nisin to so pe awon ebi aburo won ma pa yan kiri ni pe ohun kan fe kan pa onito yen ni pe ohun mo won ma wa kan ma pa seri o si nkan ti o ti so ton ikan to soro ba ko folopa gbe but iyan o ti iyan ti so e si call the sister balogun ko si agbara to ri kiran so olohun pastor ti jesus den so yi pe to ma gbe iti to gbe iti o tun ko gbe to si si e ka ma ja mo ti so fun yin jo kan te pe ni wa bi pe ki se gbogbo pastor lolohun pe network lolohun pe si awon bia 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 glo esu lo pe satan lo pe gbogbo n teyan ba de fi besu mule yo job labula bi petrol a job labula awa ku pada ba lo abo nbo lala to loke ile lo nbo sa nbo se mo tun mo lala to loke ile ni nbo mi te wa mo sa lala yen alagbara ni mi o gbo mo ro ma ro labalaba ni jagun jagun ni lala to loke lala yen ro bi labalaba to o wa jagun de njo kan nbo jagun de tàwọn aráàlú wá kí pé ó ṣeun ọlọ́run ọ̀sán lẹ́sàn-án rí ọwọ́ dákẹ́ ń pé ọlọ́run ọ̀sán lẹ́sàn-án rí ọlọ́run yẹn dà ọlọ́run bẹ lókè ìyẹn ni pé ẹnìkan tó ń wà bí nǹkan tó lágbára tó lè sàn-án lẹ́sàn-án ọ̀dà kò burú ẹgbẹ́ òde mi wọ́n fẹ́ wà lọ ló bá pe agbára ó ṣe lókè ni ó fẹ́ wọ́ ọlọ́run yẹn lọ fẹ́ wà lọ wọ́n retí ẹ̀ títí ilẹ̀ sukaluku kọ rí lé òdìjọ́ kejì wọn wá wò lálálálá òde òdìjọ́ kẹta wọn wá lálálálá lálá òde nígbà tí ètò ọ̀sẹ̀ méjì wọ́n rí ara ẹran èèyàn ti ń jábọ́ wọ́n rí apá ti ń jábọ́ wọ́n rí etí ti ń jábọ́ wọ́n rí erí tó dé ọ̀dẹ̀ ayé lálá parí báyìí àti lálá tó lòkè ilẹ̀ náà ló padà bọ̀ lálá tó lọ bọ́lọ́run jagun tó fẹ́ẹ́ lọ wo bí ọlọ́run ṣe rí síbì kan ti ń lọ pé ṣé ìwọ wà ń bẹ̀ yẹn ìlàlá ọbásanjọ́ àbí kí là ń pè tó ń ṣèjọba rí tó ń ṣèjọba rí wọ́n wọlé sùn ibrahim babangida yóò wọlé sùn ẹ mọ dákọ wọn ṣọnẹkan náà yóò wọlé sùn ó ti wọlé sùn abasa yóò wọlé ó ti wọlé sùn so oyé ní gbogbo nǹkan náà kí baba tinu ọbásanjọ àbí kí lè tó fẹ jẹ ní bọlá àmẹtì náà tàbí ẹdì tinubu kóhun náà owó òye àwọn tó ṣe lánàá imu abiola ó wọlé sùn wo pé ẹyin náà ó wọlé sùn kí ni gbogbo fẹfẹ rí ti gbogbo wàhálà yìí gbogbo kárakára níta nídi ni pé níta ẹjẹ tẹmu ọlọrun ti ní ẹ rí aláhu akpari kabira ẹ sì fèsì ọlọrun ẹ sá lọ bá ń jọ kan.
kabi kese le kadobe last question tori aye se ma so lori awon mo nurt but aba gbe yin wa pada ni nsa tori bi te n lo laaro ejo meta lari letter oba kan ki loruko oba yin oba Abdulrasheed Adewale Akanbi o pe ni telu wa lolu of iwo o ti le yawe sita lai 2020 o kon dide le obirin bi aja awa lati interview obirin gba yen that is olori chanechin won ti gba ta interview won lolorun lo wa la ba won raise owo to wa to omo ojuju aton fi sa pada si Canada mata interview to le nile aja leyin to ti le lati December 2019 to ti le ejo meta o lohun fe fe yawo mi oluwaju o lo mo ba bairo lohun fe fe ni Kano to ni won yawo challenge yen so won abo ti so fun ninu palace pe ibi awon north lo di fe fun won to ri owo ma nwa o ma fun lo wo free lati be pe baba won ma lo awari letter kan to sujade lori internet o send e si governor Oyetola bo ni 20 million si 21 million lati fi se bi to ri pe nta cultural marriage ni ba won ma need owo to gbo igba letter yen paro si ta to bo ti di abasha lo wa to sai ko mi pe nkan lo nkan yen only but to ba ma need owo yen go wa need to 50 million to ni marriage yen godo wa grand but mo ba Kano yen o ma kote so ti gbugbe wa si luivo me de on fun ara won godo duro gidibi so e de mo boluwo se ri eni to oba to je bo njo hip hop oba to pe oni ndi first oba ni le yoruba to yin banga ni odun to mu yin banga fun ara ni December to yin banga fun ara oba to yin banga ko si nkan ti oba yo ti se ri oba yi ti lo siwaju ile chief ogun dogun to lo bu to pe won korin pe ko le bode alakori tile ko mori ko le bode ko si nkan to oba yo ti se o le wa si le yin wa ba yin ja ko si oba te bo yo pin o ti wo suit lori aperiri o ti waso ibo lori aperiri o ti waso emir lori aperiri igba bi won pe ni emir of iwo won pe ni obi of iwo igba won tun pe ni yopi homeboy of iwo o in fact ibi to tun to je ko humble de o le lo pade olami je to ma nbo to won ni ko jo duro so imoto ko to ma nowo so in je ru pe obayi ki le ru pe iru awon obayi tun ni se to bo ni oni ijo owo 20 million 50 million lati bi fe omo lati oke oya wale akibatu lilimuttaqin igbe ni dun lo pada